mo ní àwọn Yorùbá ló sọ̀rọ̀ náà ní aṣèdéhùn mámúṣẹ ọ̀tá Ọlọ́run ni. Tẹ́yin bá wá ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ìkànnì yìí, ẹ má gbàgbé ẹ bá wa tẹ subscription button àti notification bell so dá gbogbo ìgbà tí àwọn review tàbí àwọn sinimá bí eléyìí bá ti ń jáde wá àdùn máa ṣe kí ni àdùn máa gbádùn ara wa. Ǹjẹ́ sinimá tí mo mú wá fún yín lọ́jọ́ tòní ni Afesona. Bẹ́ẹ̀ ni o, Afesona. Àwọn top artists àti actresses ló kúnnú sinimá yìí. Àwọn top actor àwọn bíi Wumi Toriola gàgà fún rẹ̀, Damola Olatunji, Wumi Ajiboye, Fẹ́mi Adékọ̀yà, bàbá Yinka Quadri, màmá èyí náà mà gbẹ̀yìn, màmá tá a mọ̀ sí Àbẹ̀ní Àgbọ́n, àwọn náà gbẹ̀yìn nínú sinimá yìí. Tẹ́ bá wá fẹ́ wo sinimá yìí tẹ́yìn ò tiẹ̀ tí wò, ẹ lọ síkàn ní YouTube yín, ẹ tẹ Wumi Toriola TV, ó máa gbé wá fún yín, ẹ tẹ̀ síbẹ̀ Afesona. Gàdàgbà ẹ máa rí níbẹ̀, Afesona ní ohun. Wọ́n ní aṣèdéhùn mámúṣẹ ọ̀tá Ọlọ́run gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Nínú sinimá yìí láti rí àwọn tó ń du ipò ọba o, wọ́n fẹ́ jọba. Ṣùgbọ́n tí eléyìí tó jẹ́ Afesona Wumi Toriola tó náà wà lára wọn, àmọ́ tí ojú ẹ̀ òkun tó. Wumi Toriola rèé, ó jáde wá láti ilé alágbára ó máa palúpàdé agbára mẹ́ síbẹ̀ kò lo agbára, bàbá náà ò sì lò. Àmọ́ Wumi ti mọ bó ṣe ń lọ lórí agbára yìí, ó fẹ́ ran ọkọ Afesona ẹ̀ lọ́wọ́ kó lè di olórí. Ó mà ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́. Ọ̀gá gbasọ níyì, ọ̀gá gbasọ lọ́hùn, wọ́n ní aṣọ aláṣọ lọ̀gá ń gbà bora. Ó máa gbasọ àwọn yòókù tọ́jọ́ ń dúpọ̀, ó máa dábọ̀ ọkọ tiẹ̀, wọ́n máa fà kalẹ̀ gẹ́gẹ́ bí ọba tí ó jọba ìlú. Kí náà fà kalẹ̀ sí o? Wọ́n sì ní ọba ò lè jọba láìsí pé ó ń lólórí, láì mọ̀ wípé arákùnrin yìí ń tú lẹ́ni míì tó ń fẹ́ yàtọ̀ sí Wumi Toriola. Gbogbo ẹ̀ wá fẹ́ di yọ̀pẹ̀bẹ̀ skátà. Bẹ́ẹ̀ yìí iṣu ata yánran torí Wumi Toriola ò ní gbà. Ogún ìbí bàbá ẹ̀ ìyẹn òrìṣà wọn tí ò yẹ kó dé díẹ̀ ló lọ síbẹ̀ torí pé kí ọkọ Afesona kó lè ṣe kíni, kó lè jọba. Ọba ń bọ̀ lọ́nà o. Wumi Toriola ti wá confam wípé lótìtọ́ lódodo ni arákùnrin ní ẹlòmíràn, ṣùgbọ́n tárákùnrin sọ pé kó ní sùúrù o, òun sì ń gbèrò láti fi ṣe ìyàwó kejì ní kété tí òun bá wọlé láìsọ èyí fún tẹ́lẹ̀. Wumi Toriola láti wá fẹ́ gbéjà wọlé o láti gba gbogbo ẹ̀. Bóun ló mọ̀ bó ṣe fẹ́ jọba, ó tún lè ṣe kó má jọba mọ́. Tó bá jẹ́ ẹni Wumi Toriola, irú ìdájọ́ wo lẹ máa ṣe fún ọmọkùnrin? Ẹ má wá gbàgbé ẹ bá wa tẹ subscription àti notification bell. Ẹ ṣé púpọ̀.